Eh bien, en tout cas, bon, sorry, et toi, et tant, il loue, il loue, il loue tout doux, il loue tout confond, à don. Episode que de la day, je me dis, ça le double au war, à moi, il y en a. Et il y a un comment, et il y a un chien. On ne qu'il soit fini, mais à ce côté, et au banto, top si, au tu fais tout. Il comme mène, ni un bon dossier. Et qui ni, un bon dossier, subscribe. Et qui dit, un comment. E keta, e share, e carry, e like ye. Awon to ba se merere won yi, won ni ebu gidi ti won gba lati ile-ise Kadara TV. Episode keje mo foju kan ololufe mi. Awon obirin meji ti mo so pe won bo lekan yi, bi won ti se nbo, mo nwo won, atowo otun ni o, atowo si ni o, awon meji fe foju jora won die. Nigba to di pe won sumo wa très dada ni akande da ko ah yawo mi ati agbeke ni nbo ah ayo kan dide ninu mi inu mi dun mo bu serin akande wupe kini wa npo lerin ah so mo pe nkan ayo ni pe kiyan gba nkan lo bi kan ko si ri nkan to wa lo ah mo dupe lowo olorun se pe mi o jiya lasan bo ti de pe awon ti mo fi sile looto mo jagbere ilu oyin fun won won mo to sele si mi bayi won le wa mi wa emi no le wa won lo wa lati mo ko si ke wa to de so pe mo to koru ko do koru ko to ah mo dupe o ori mi o seun o ibi ti mo ti sole lowo abeni leri jade e lo wo agbeke ati egbon re agbeke ati egbon re awon na o wo lo kan o ti e si be npa won ri o gboju won kuro egbe egbe ke bangim lo di mo oko re pelu idunu pelu ayo pe ah olohun o se o baba mi o gbori wowo o seun o seun o ma da keyan ni baba to je ake o o ma je keyan ni baba gidi legbe o ah ori mi o eleda mi o mo ipa baba mi fun mi bayi o eleda mi mo je ki baba mi ti ku bayi o be ninu e ndun lo yo sese agbeke duro o wo mi omi rara leto loju e ni ah se pe bi mi ba se so onu re olorun ma se wo emi na dide mo noru agbeke di mo mi bo ti se di mo mi inu mi dun ayo mi ku awa meji adijo woju ara wa ibi ta ti jo woju ara wa yi a boju kuro o wo mi emi na o wo awon mejeji a o soro oro nbo mejeji ti nbe laya agbeke ngun mi lara mo wu laarin kan na igbe ti nbe sale mi lo ba ran mo sita ah kile leyi ti eyan ma wa nbi ile eku ki gbe o tun ro ah ki leleyi lese kan na agbeke na gbe ese kan soke o fi kan igbin mi wo o buse re o soro o wi pe ah se n ti n ba sonu ri e ti n dun o ninu ilu igan re eh wo gbede ogbagba gidi to duro anti bi a ma ro yo gede ogbagba ti oko won fun mi gbugbu igba to ba de tin royi ogede ogbagba oko re yi fun mi nse mi ma ranti re ara mi a dide bi omo obirin sugbon ko si nti mo le se si ololufe mi ayinde ayinde ah mo dupe lowo olohun wi pe ki sa won kini titi ti o ni kaayan loluwa re o tu doju ko eyi to ba gba yin laaye ke wonu ilu ka jo dapo ke yin na nbe ta ba di jo pe a jo nse papo ta ba jo nbimo eyin awon mo ti wa na won mo ni ogodi ogbagba bi ti baba won won se tan won ni afrika mo be yin lori kaakiri fi won sile o de ya beni lori kale abeni lori wo o yi oju pada worun le lo agbeke gbe apo owo re otu o gbe onje jade ninu re
baba mi ni ka tun so fun o ayinde won lo igberan o o ti e ti da won ti ni njoko ti o legbe bayi ko mo ra jeun yi ni se ju mi ya joko be ni mo joko ya pe ke gbonje si waju mi n ba njeun akande ba down o ni oh kilode o ti e bere ko se mi no jeun ti mi wo je kan lale ana o tun ja ah o se ni fi on je to bayi ah ore mi won binu won binu ni mo bire re nbe to si re o lo ye ko yojo nje fun o ki se mi oni rara o agbe ke ni mo so nje nu le fun wa ohun lo kere ninu le agbe ke o kere ninu le mo o agbe ke ti loko ti e na bayi anti e ma binu ki lo ko yin arakore o royin re o si bo be ikini won lo lagbada ni odun mi tori okan mi bale pe aburo mi yo gbadun ekeji won lo ni fi ounje o si bo be na tun je fe po ni mo binu si mi e ko se ju o ni fi ounje baba ni fi ounje laye ife ki la fe ni ti n ba ni fi ounje ife kini ma ni leyin ba ti ni fi agbeke iya mi ti so fun mi o lo je ka agbeke ba gbe fun mi nikan ni ki mo je ko se to le fun mi je ti mo le je mo se pe wa gbe mo ti gbe o mo ti doku wo o si ti dan aye wo mo ti ri mejeji to baba bi njo na no to mo run mi bayi to gbe si bi eyi tori kan ga mo pe kini ase ni o se ni ase ni o sa buruku ni o ku die ba kan be ni mo gbo akoko re to akoko re to o pa lo pa pa akoko mi e to ase agbe ke ni ndara won ati baba baba yin en gbiyanju oguri wowo o n gbiyanju be la kan de ni eyi to ro lejo to arabirin lebi na gbonje temi se mi arabirin se lu ko ni se mi wa de arabirin wa ju re o da mo binu lolufe mi aya mi iyawo mi soro kile ko kan be ba ti wa laarin soro ko si mi o si mo si wa wu mo binu mo ni fe re po iyawo mi mo binu si mi o ya nisin o ya pe mi loruko to ma n pe mi asafe mi laarin gbogbo bi ti n belu wa ti n belu oyin mo so fe laarin won ni mo ri o odudu odun wo o se mu yogo lawujo o so bi lasan o le ja sowo ran deran de kankan owo oru awa bayi ta mo yi re ni asafe ba ngunje ni o be le mo tenu lo ran ti o kan mi anti asafe o le saye fe ni e le da bi agbe ke o agbe ke kun waju okun leyin o n temi si ni fe nu idi niyan ti mo se lo si bangbola ti mo lo gbe olagidi ti o sise fun mi be lo dahun eyin le mo iyawo yin nu ori yin ti ba yin se o kujo melo o kujo bi meta nisin to de de ko bi to ba ti wa ko bi nkan o di dandan e ba ti ko bi bayi e lo se gbe yawo eyan ti yawo yin nu e mo sin to ba wuye lo se be ni o be la sa fe wo ounje mora lo gbe si waju oko re pa to gbe ounje si waju oko re lo ba bere si ni fi ounje nu oko re n ba wuju agbeke so ri n te gbe re n dowo o ni he ngba ro wa nko so o ti sanwo ori mi ni to o ba ti sanwo ori mi o mi o le se le fun o so o mo nkan ti boda akande so o mo te gbe wa so o mo te dewo o sanwo ori mi o owo ori re kekere ni n san ko si wa la nbe ka to wi ka to fo baba be ni ri jade giagia lo nbo pelu abo ounje meji dani bó ṣe dé wájú wa ló bá gbé ìyàbọ oúnjẹ méjì sílẹ ló ní oúnjẹ tẹ máa jẹ leléyìí ẹrín ni àṣàfẹ kó sí bẹẹ làgbé kẹwò lókè báyìí ó ní oúnjẹ eléyìí ilé mi náà wà èmi mo rọ bọ wọn èmi mo sì gbọdọ fún wọn lóúnjẹ ó dáa o wọn ń gbélé rẹ ni o
ṣùgbọ́n òfin ìlú yìí ò tí ì sọ wípé bẹ́ẹ̀ni kan bá ń bẹ láhàámọ́ ìyàwó rẹ̀ ò lè fún lóúnjẹ bẹ́ẹ̀ ni àṣàfẹ́ gbé oúnjẹ yìí ló bá dojú méjèèjì kulẹ̀ bíìm bíìm ó ní kò sẹni tí oúnjẹ oúnjẹ kù rẹ tó ń gbé kiri tí n bá fẹ́ ṣe fún ọ gan ni ó yẹ ní kí o jókòó tí oúnjẹ yìí kò jẹ ni kémi jókòó tí oúnjẹ bẹ́ẹ̀ ni báà bàbá tó bí mi lọ́mọ ó bí mi pé èmi náà sì tuntun ra mi bí wọ́n lè kojú rẹ o abẹ́ni lórí wọ́n lè rọ́pò bàbá mi nìkan ló lè kojú rẹ èmi gẹ́ ṣe tẹ́ àti kojú rẹ ìwọ bẹ́ẹ̀ ni kí ni ìṣòro ayé ẹ ní à ń kì í à ń sà á sọ fún ọ pé oníṣu lédè tó ṣe bọ̀kùbọ̀kù ó lágbàdo tó ṣe bàgùbàgù oníta là ń kì oníta là ń sà ṣé ọpọlọ rẹ ò sọ fún ẹ pé àgbẹ̀ là ń kì ni bá mi débi wọ́n ṣe gbogbo tó ṣe fún ọ ṣé kò yẹ kọ́kẹ́rẹ́ tẹ̀ ti balẹ̀ ni ṣé kò yẹ kọ́kẹ́rẹ́ tẹ̀ ti wálẹ̀ ni kí ni ìṣòro ayé ẹ náà dandan ni olóòó ló mú ọ tó fi so dídí ọmọ nù wo wo ní ire o mo sọ fọmọ rẹ ọmọ rẹ fúnra rẹ gẹ mọ pé owó ò lè tẹni lọrùn kò lè tẹni lọrùn mo sì sọ pé ìfẹ mọ kíní dé wá ṣe tán wọn pa ń lọkọ arákùnrin túnú o mo sì dán wò mọ láyé rẹ bẹẹ ni abẹni lórí yíjú padà ó bínú lọ sínú ilé rẹ. Àwọn àgbà mẹ́ta kan nọ́mbọ̀ fiam àwọn ojú lélẹ́yìí kí làwọn ilé ìbọ̀ wá ṣe ẹ̀ dúró di ẹpísódù kẹjọ káwo ní táwọn àgbà yìí bọ̀ wá dánwò ẹ̀ má gbàgbé ẹ kọ́mẹ̀ntì ẹ láìkì ẹ ṣíà ẹ láìpẹ́ láì jìnà àá tún padà dé ẹ ṣeun ire o.